Ọpẹ́ ni fún Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ó fi fún wa ní òwúrọ̀ yìí láti ti kíyèsí èyí tí ó fẹ́ bá wa sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tí òwúrọ̀ yìí, ó ṣe ó gba ọpẹ́ wa. Ẹ̀yàn torí pé ìwọ Ọlọ́run yóò bá wa sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ rẹ wá, ó ṣe ó gba ìyẹn wa. Ògo ni fún orúkọ Ọlọ́run wa. Ọlọ́run gbogbo èyí tó bá wa sọ, Jésù ó yá jẹ́ kó yé wa. Oore ọ̀fẹ́ tá ò fi gbọ́, tá ò fi yé wa, Ọlọ́run jọ̀ọ́ yọ̀ǹda rẹ̀ fún wa. Tá ò fi ní gbọ́ àgbọ́nù, Jésù yọ̀ǹda rẹ̀ fún wa. Tá ò fi ní jọ̀ bí èyí tó fẹ́ bá wa sọ yìí, ayérayé yọ̀ǹda rẹ̀ fún wa. A gbé ọ̀gá torí pé o ti gbọ́, ayọ̀ torí pé o ti dá wa lóhùn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Èyí tí a fẹ́ fi gbára wa níyànjú ní òwúrọ̀ yìí ni ohun tí a pè àkórí rẹ̀ ní oore ọ̀fẹ́ tí a rí gbà láti ọwọ́ Ọlọ́run nírú àkókò bí èyí. Oore ọ̀fẹ́ tí a rí gbà nírú àkókò bí èyí. The grace we receive in a time like this. Mo mú àkórí ẹ̀kọ́ mi ní inú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ kẹrìndínlógún, John chapter 1 verse 16. Nítorí nínú ẹ̀kún rẹ̀ ní gbogbo wa ti gbà àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Mo tún kà lẹ́ẹ̀kan sí, ó ní nítorí nínú ẹ̀kún rẹ̀ ní gbogbo wa ti gbà àti oore ọ̀fẹ́ kún oore ọ̀fẹ́. Mo pín ẹ̀kọ́ yìí tàbí kí n sọ wípé mo apply ẹ̀kọ́ yìí sí ọ̀nà márùn-ún tí a ó ṣe àkíyèsí. Àkọ́kọ́, kí ni à ń pè ní oore ọ̀fẹ́? Kí ni à ń pè ní oore? What is this grace tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni irú àkókò bí èyí tí a sọ wípé nírú àkókò bí èyí, kí ni ó mú àkókò bí èyí? Kí ló mú yàtọ̀ sí irú àkókò tí a ti là kọjá tẹ́lẹ̀? Nípa ẹlẹ́ẹ̀kẹta ni wípé ta gangan ni à ń pè ní oore ọ̀fẹ́? Who is this grace? Ẹlẹ́ẹ̀kẹrin, what does this grace brought? Kí ni oore ọ̀fẹ́ yìí? Kí ni ó mú wá fún èmi àti yín nírú àkókò bí èyí? Nígbà tí ẹlẹ́ẹ̀karùn-ún jẹ́ wípé kí ni pàtàkì oore ọ̀fẹ́ tí èmi àti yín rí gbà? Alákọ̀ọ́kọ́ mo ní kí ni ìtumọ̀ oore ọ̀fẹ́? Mo kọ síbẹ̀, mo ní grace is unmerited favour of God. Grace is unmerited favour from God. Oore ọ̀fẹ́ jẹ́ ohun tí èmi àti yín rí gbà láti ọ̀dọ̀ Ọlọ́run láì ṣe wípé àwa la ṣiṣẹ́ fún, láì ṣe wípé bóyá nítorí ohun tá a ṣe ni Ọlọ́run fi fún wa. Ọlọ́run fi fún wa nítorí wípé ó fẹ́ fi fún wa ni. Mo ní that is the love shown to the unlovely. The love God shown to the unlovely. The peace of God given to the restless. Ẹ wo irú àkókò bí èyí pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nínú ayé. Àlàáfíà tí Ọlọ́run fi fún àwọn tí ò ní àlàáfíà ni à ń pè ní oore ọ̀fẹ́. Ó ní grace is God reaching downward to the people who are in rebellion against him. Oore ọ̀fẹ́ jẹ́ Ọlọ́run sọ̀kalẹ̀ nínú àánú rẹ̀, ó sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ àwọn ènìyàn. Àwọn ènìyàn tí a ti sọ̀tẹ̀ sí, tí a ti ṣe àìgbọràn, torí ìtumọ̀ ìsọ̀tẹ̀, àdàpè àìgbọràn ní ìsọ̀tẹ̀. Tí a bá sọ wípé rebellion, ó túmọ̀ sí disobedient. Àwa tí a ti ṣe àìgbọràn sí òfin rẹ̀, Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá sí, that is grace. That is grace. And grace is fundamentally a word about God. Ní tí à ń pè ní oore ọ̀fẹ́, tá a bá ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, à ń sọ̀rọ̀ nípa Ọlọ́run. Mo tún sọ, mo ní pé àgbékalẹ̀ ẹ̀kọ́ wa ìkejì, ó ní kí ni ìtumọ̀ irú àkókò bí èyí? Kí ni à ń ṣàkíyèsí nírú àkókò bí èyí? Ìgbà náà la mọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé nírú àkókò bí èyí. A mọ̀ wípé àsìkò yìí ni ayé wà nínú ìṣòro, nínú crisis, global crisis yìí, pẹ̀lú ọ̀rọ̀ fáírọ́ọ̀sì yìí. Irú àkókò bí èyí tí kò sí ìfọ̀kànbalẹ̀, tí kò sí ìsinmi, tí ìjọba ń sáré sàn láti lè wo èyí tí ó jẹ́ ọ̀nà àbáyọ fún wa. Kí ni oore ọ̀fẹ́ tí a mú wá fún wa nírú àkókò bí èyí? Mo bọ́ sí àgbékalẹ̀ kẹta tí mo sọ wípé mo ní who is this grace? Ta ni oore ọ̀fẹ́ gangan tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Kò sí ìwàásù tí a lè wà nínú Bíbélì tàbí kò sí nǹkan tá a lè sọ nípa Ọlọ́run tá ò ní sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́. Ta wá ní oore ọ̀fẹ́? Jésù ní oore ọ̀fẹ́. Jesus is the grace. Oore ọ̀fẹ́ tí ó fi fún wa ni ó mú ìyàtọ̀ wá sí ìgbé ayé tí wọ́n ń gbé nínú ayé kó tó di pé Jésù dé. A rí pé Jésù wá sáyé. Ohun tó bá ti ṣe, it is the law of karma, law of Moses. Tó bá ti ṣe, ó ti ní tó fi tánràn. So a grace is like an opposite to karma. Ní tó bá ti ṣe,
ni ó ti ní tó fi tánràn tó ṣe. Ṣùgbọ́n nígbà tí oore ọ̀fẹ́ dé, tí Jésù dé, Ọlọ́run fi ààyè sílẹ̀ fún wa láti ti tọ̀ òun wá, láti lè wá sí ọ̀dọ̀ òun gẹ́gẹ́ bí ọmọ, láti lè rí òun gẹ́gẹ́ bí baba, láti lè wá. Kódà tí ẹlẹ́ṣẹ̀ kan tó bá wá sí ọ̀dọ̀ Ọlọ́run nísìn, Ọlọ́run yóò tẹ́wọ́ gbà. Bá ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tó kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀, Ọlọ́run yóò tẹ́wọ́ gbà. Lẹ́yìn ìgbà tí Jésù wá sí ayé, tí Jésù tí a ń pè ní oore ọ̀fẹ́ yìí tó wá sí ayé, ni ó fi oore ọ̀fẹ́ fún èmi àti. So nírú àkókò bí èyí, kí ni oore ọ̀fẹ́ yìí mú wá? Oore ọ̀fẹ́ yìí fún èmi àti ní àǹfààní, ní ààyè láti pe Ọlọ́run, láti lè rí Ọlọ́run gẹ́gẹ́ bí baba, láti lè ní ìbáṣepọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run gẹ́gẹ́ bí baba sí ọmọ. Jẹ́ ká kíyèsí nínú ìwé Éfésù orí kejì, Ephesians chapter 2. Màá kà láti ẹsẹ̀ ìkejìdínlógún. Ephesians chapter 2 verse 18. Chapter 2 verse 18. Nítorí nípa rẹ̀ ni àwa méjèèjì ti ní ọ̀nà nípa ẹ̀mí kan náà sọ́dọ̀ baba. Èmi àti nípasẹ̀ Jésù la ní ọ̀nà, nípa oore ọ̀fẹ́ yìí la ní ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run, nípasẹ̀ sọ́dọ̀ baba. Nípasẹ̀ Jésù tí a ń pè ní oore ọ̀fẹ́ yìí, lèmi àti ní ọ̀nà sí ọ̀dọ̀ baba. So nírú àkókò bí èyí, Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún èmi àti láti lè wá sí ọ̀dọ̀ rẹ̀. Ohun kejì tí oore ọ̀fẹ́ ń wá, ó ní grace brought us nearer to God. Oore ọ̀fẹ́ fa èmi àti súnmọ́ra sí ọ̀dọ̀ Ọlọ́run sí. Oore ọ̀fẹ́ fa èmi àti sọ́dọ̀ Ọlọ́run sí. Nírú àkókò bí èyí tí kò sí ìpéjọpọ̀ ìjọsìn àṣepọ̀ yìí, èmi àti lè lọ bá Ọlọ́run. Èmi àti lè lọ bá Ọlọ́run láti lọ bá Ọlọ́run wa sọ̀rọ̀. Tí Ọlọ́run wa yóò sì gbọ́. Kí ni pàtàkì oore ọ̀fẹ́? Grace number 1, ó ní God's grace renew our soul. Oore ọ̀fẹ́ Ọlọ́run sọ ọkàn èmi àti ó ń sọ di ọ̀tun ní gbogbo ìgbà. Purify our conscience. Ẹlẹ́ẹ̀kejì, purify our conscience. Ẹlẹ́ẹ̀kẹta, enlighten our mind. Ẹlẹ́ẹ̀kẹrin, strengthen in the faith. Ó ń mú ìgbàgbọ́ èmi àti ó mú lókun sí. Direct our will to goodness. God's grace brings so much peace and joy into our soul. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú àlàáfíà àti ayọ̀ tó kún àti ayọ̀ tó pọ̀, ó mú wá sí ọkàn àwa ènìyàn fẹ́. Extraordinary power of grace is that ó ní oore ọ̀fẹ́, ó ní agbára tó ga jù láti lè fọ àti ọkàn àti ayé, láti lè sọ àti our inner mind and our outward look, láti lè sọ di ọ̀tun ní gbogbo ìgbà. Yóò dára fún wa lórúkọ Jésù. Kí wá ní ìpèníjà mi sí ẹ̀yin àyànfẹ́ tí ẹ̀ ń wò mí nílé? Ìpèníjà mi àkọ́kọ́ ni wípé gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. That's my first challenge. Accept Jesus Christ as your Lord and Saviour. Tó bá gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, tèmi náà bá gba Jésù ní rẹ̀, ìyẹn ni pé a ti fi ààyè sílẹ̀ fún oore ọ̀fẹ́ láti lè ṣiṣẹ́ nínú ayé wa. Ẹ jẹ́ ká máa kà yẹn nínú ìwé 2 Corinthians chapter 5 verse 17. Torí àkọsílẹ̀ kan sọ wípé ó ní what we receive is what we believe, and what we believe is what we become. Ohun tá a bá gbà ni ohun tá a gbàgbọ́, ohun tá a bá sì gbàgbọ́ ohun lá ó dì. So mò ń rọ̀ yín gẹ́gẹ́ bí mo ti ń rọra mi wípé kí a fi ayé wa fún Jésù, ká sì tán láti tẹ̀lé òfin àti ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohun kejì ni pé forsake all the worldly pleasure. Èmi àti Ọlọ́run pè wá níjà wípé ká kọ gbogbo ìfẹ́kúfẹ̀ẹ́ ayé sílẹ̀. Ẹ̀kẹta, trust Jesus with everything. Nírú àkókò bí èyí tí ọ̀pọ̀lọpọ̀ ń ṣẹlẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn jáde, gba Jésù gbọ́ pẹ̀lú gbogbo nǹkan, pẹ̀lú gbogbo ohun tó lè wù kí wọ́n máa sọ, pẹ̀lú gbogbo ohun tí ó lè wù ká máa là kọjá. Ẹ jẹ́ ká gba Jésù Kristi gbọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ni pé prayer for steadfastness. Èmi àti nílò láti gbàdúrà ìmúdúró nínú Ọlọ́run nírú àkókò bí èyí. Ẹlẹ́ẹ̀karùn-ún wà nínú ìwé Róòmù orí kẹtàlá ẹsẹ̀ ìkọkànlá. Romans chapter 13 verse 11. Ó ní àti èyí, bí ẹ̀yin ti mọ àkókò pé ó ti tó wákàtí nísinsìnyí fún yín láti jí lójú oorun, nítorí nísinsìnyí ni ìgbàlà wa súnmọ́ etílé ju ìgbà tí àwa ti gbàgbọ́ lọ. Òru kò bá kọjá tán, ilẹ̀ sì fẹ́rẹ̀ mọ́ tán. Nítorí náà ẹ jẹ́ kí a bọ́ ara iṣẹ́ òkùnkùn sílẹ̀,
kí a sì gbé ìhámọ́ra ìmọ́lẹ̀ wọ̀. Jẹ́ kí a máa rìn ìrìn títọ́ bíi ní ọ̀sán, kì í ṣe ní ìréde òru àti ìmutípara, kì í ṣe ní ìwà èérí àti wọ̀bìà, kì í ṣe ní ìjà àti ìlara, ṣùgbọ́n ẹ gbé Jésù Kristi Olúwa wọ̀, kí ẹ má sì pèsè fún ara láti máa mú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ ṣẹ. Hallelujah o. Nírú àkókò bí èyí, Ọlọ́run pè mí àti yín níjà wípé kí a gbé Jésù Kristi Olúwa wọ̀, ká má baà mú ìfẹ́kúfẹ̀ẹ́ ara ṣẹ. Mo gbàdúrà oore ọ̀fẹ́ tá ó fi lè ṣe, oore ọ̀fẹ́ tá ó fi lè fi ayé wa fún Jésù, oore ọ̀fẹ́ tá ó fi lè kọ ayé sílẹ̀, oore ọ̀fẹ́ tá ó fi lè gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, àti oore ọ̀fẹ́ tá ó fi lè mọ gbàdúrà ní láìsinmi àti láìsàárẹ̀, àti oore ọ̀fẹ́ tá ó fi lè kọ ìfẹ́kúfẹ̀ẹ́ ayé sílẹ̀. Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí i, o ṣé o gba ọpẹ́ wa fún èyí tó ti bá wa sọ yìí, fún àwọn ọ̀rọ̀ ìyè rẹ yìí tó ti bá wa sọ, o ṣé o gba ìyìn wa. A yìn ọ́ torí pé ọ̀rọ̀ yìí ó fi múlẹ̀ nínú ayé wa, o ṣé o gba ọpẹ́ wa. Torí pé a kò ní jẹ́ olùgbọ́ lásán, àwa náà ò ní jẹ́ olùsọ lásán, o ṣé o gba ọpẹ́ wa. Oore ọ̀fẹ́ tá ó fi lè jẹ́ ẹni tó ń ṣe ọ̀rẹ́, ẹni tó ń pa ọ̀rẹ́ mọ́, ìwọ Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa, o ṣé o gba ọpẹ́ wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run wa. Títí la máa yìn ọ́ Jésù, títí la máa gbé ọ̀gá. Ògo ni forúkọ rẹ Jésù Olúwa wa. Àmín. Praise the Lord.